E wo omobirin to wa ninu moto yi ohun loju pure water si mama agbalagba yi lara ki lo wa sele leyin na e je kin salaye fun yin se ri arabirin to wa ninu moto yi ohun lo ti mura ati lo si shop ni bi office re lo ba nduro pe ki eni keta tawon jo nlo pe ko tete de ibi tan tin soro lowo ibe na lo tin mu pure water yo wota to wa muku iya arugbo yi wa koja sasiko yi ni arabirin wa mu pure water loju si ya arugbo lara iya arugbo yi wa so fun wi pe ah oju pure water lumi kini mo se fun e arabirin wa ni pe eh eyin iya osi eyin iya agba aya ki lo de teyin na te ma rin sasiko ti mo fe ju pure water sita ah iya agbalagba wa ni o ma laya o oh ma leko o inu wa bi arabirin pe eyin na onirin osi o se je pe igba ti mo nkoja leyin na rin si aburo omodebirin yin so fun omodebirin pe won ki se be si agbalagba anti mi o ye ke be ni e ba ma se be yen soro si ya agbalagba o ye ke be ni e ri pe arabirin si nrojo lo nitori pe awon omo aye odo ni opo ninu won ni ibaje wa lara re ti won o leko rara ejo ki lo fe sele leyin video yi e ba mi share video yi ki opolopo ki won le kogbon ibanuje oni kan wa o bakan na olohun ni mo fi be yin e tun wo bi ti won ko follow si loke yen e ba mi follow e se ri leyin igba die shop arabirin yi ohun lo njona yen o gbogbo oje lo ti jona ni won ba pe pe anti shop ba ti jona ibi to ti fe lo gbe moto pe ko ma lo ni pastor re ba de pe wo ma wule fowo kan moto rara nitori ibi ti mo tin gbadura lowo ohun ti mo ri o lagbara to ba tun fowo kan moto yen gan o seese to ba nlo ko ma ti e de oja rara pe ta lo se arabirin wa ronu si pe ohun o se eyan kankan nigba to ya lo ba ranti pe iya yen ni nibo lo ti ri iya na lo ba ni adugbo yi ni ohun ti ri laaro ni pastor wa so fun pe ohun ta ma se nsin ni pe wo je ka tete ma wa iya yi lo ka lo be gbogbo eyin to n wo video yi olohun ni mo fi be yin o iwo to jo lomoge iwo to jagbalagba e je ka mo ba se ma ma behave ka mo ba se ma ma wuwa si awon arugbo wa olohun ni mo fi be yin ibanuje oni kan yin o eyin na wo idamu ti arabirin to ko si seyin na ti ri bayi lohun ati pastor ba n wa iya agbalagba kiri eri bo se n sakolo bakolo balataro seyin na ti ri bayi iya yi ni won wa lo nigba to ya won ri iya yi o won ri iya na nibi to joko si ki lo wa fe sele gangan ni pastor ati arabirin ba kunle siwaju iya pastor wa n so fun iya yi pe ejo ma e ba mi dariji omo kekere ni iya yi wa je ki won mo pe ko leko ni o n fi yen ko logbon wipe ki se gbogbo agbalagba ati wipe ko ti e leto ki omode ko ma ri agbalagba fin nitori pe jeje ohun ni ohun ti e n lo ohun o toro wo lowo re to fi ju pure water lu ohun to si n bu ohun se roju aye abe ori niya e ba ni pe o da ohun ti dariji o lojiji ni iya ipora olorun ayeraye gbogbo awa ta n wo video yi ni oruko Jesu a o ni sise o.